Zikri Allahu Akibaru. Allahu Akibaru. Subhanahu Khaliqa Libarayahu. Subhanahu Khaliqa Libarayahu. Allahu Akibaru. Allahu Akibaru. Sakaritu Udafi'a Libalaya. Sakaritu Udafi'a Libalaya. Mima Bema Dupe. Limi fi ma korin ope kin to bere wa si mi pe Olorun mi o Alawo se Olorun mi o Alawo se Beru ba dupe ore ana ye agba olala Eni ba dupe ore ana o ye agba olala Olorun o fe hun meji Turulu ami ofe hun meji Aloko ja ope Moro wa anu Oluwa ori ninu aye mi Moro wa amori ninu aye mi Ije mi mo ni roro la se dupe Olorun Nina lilo ni roro la se dupe Olorun Eni ba more Olorun Eni ba more Olorun Eje ko na wo soke ko bi dupe o ore Olorun E ore Olorun Eje ko na wo soke ko dupe Eniba mori Olorun Eniba mori Olorun Eje ko fowo sile ko bi dupe o Owo Olorun E mori Olorun Eya je ko fowo sile ko dupe Eje ko fowo sile ko dupe o Subu ana le Waliya mudu lilahi o Allah Asita kafurula Allah Allah o akibaru Eya ni ebe ni ebe Subuhana Allah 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 Waliya mudu lilahi Allah Allah Asita kafurula Allah Allah Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Ena wa soke ke fi Olorun lugu Allahu Mima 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 fo ba wa mima Allahu Akbar Ogu mama ni fo ba Oluwa Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Ezo yi pe Allahu Akbar Allahu Akbar Etu pe Allahu Akbar Allahu Akbar Etu zo pe Allahu Akbar Kabira Allahu Akbar Kabiran Ejoko Esi asalatu fu anabi wa Muhammad Sallallahu alayhi wa sallama Eba mi tun juwa mejeji si pe sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam eni ni fi anabi ko dide ko juwa si pe sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ejoko anabi wa muhammad sallallahu alaihi wasallam seu zakirudin o sinle abiru abami oriwo oleleyi emere omi kilode mo de tin won ni ta se o pupo wo lo kilo nje won bo rojo si ori e la wa nfa eni tan ba wa nke wi fun kini ani ma se ni loju loju ni ma wo ni anabi wa muhammad sallallahu alaihi wasallam oni lo fi ko won jo ko to ma ko won ni sufi o si na rin oju ona lo wa enikan ninu awon sahabe ihtajama rasul Onzela owo mu anabi mowe abi anabi jesa ni yusufu anabi yusufu jesa so n tete so ngbo mi injo ti ti mu irun anabi ni o ti fi nkan ra re ele
torina gbogbo eni o ba je gbajuma ko so bi ti o ti gerun ko so bi ti o ti re kana ko so mo ti o ba mo tele nitori kini olohun o fi ko sefu anabi nbi kan mu nkan ara re kan fi se nkan bi ba so olohun oba mi to ni tori ena lo yibo fi so pe trust nobody ewo baba wa kan mo fo ko bo won lasiri gbogbo yin na le mo won o pitu ile aye yi agbara ta n wi ipo ṣugbọn lalafo iyawo atomo keu ni amu anabi owo wa mu owo to wa mu anabi owo un tu ko gbodo kan sile anabi wa wa ike abagolo o le gwonu ti a ko ma ba ni ke abagolo se ede larba wa se le mi o ma fi tu nkan fa won eyan bi ti o fi ye won anabi wa tu etutu yen si bikan ibikan o wa gbe fun abdullahi ibn zubair ije alufi akhafa min uyuni nasi etutu oju egbo ese mi lo ba mi da si bi toju kan o ti ni ri debi ti won fi se nkan fatawala abdullahi ibn zubair ani rasul abdullahi ibn zubair lo ba bo seyin eyen kule o wa wo le maka abi le madina papa lolo ibo ni mo fe ma gbele nbi tawon eyan oni ri mi anabi si ni kin fi kini si bi teyan o ti ni ri fasari bawo lo ba gbe etutu mu lo san logun lo tun gbe gbogbo e mu lo ba yoju sanan bi mo ti toju re anabi ni ma za fal tabi dalika dam ki lo se pelu etutu oju egbe ese mi e oni ja alitu u fi makani alladhi asunnu anahu akhafa linnas mo fi pamo si bi ti mo lero pe nikan o le ri anabi ni bolo fi pari mo si oni saributu mo mu ni o mu otutu eju egbo ese mi anabi ni barakallahu fika wa fi abunaika ila sabuna farin olohun o fo ni albarika yo fa won mo re la albarika be ba to toro adua kan mo o de yin 700 years ke toro lo sinu ran yin e wo fe umu salama on si mu ito emi ati wo wa re tutu oju egbo anabi mu a si rito re mu intuku wa ku ni se tolorun oba mi se ka wa na ma se pelu e o na ni sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam eyo kan te wi yen olorun oba mi to ni wa yo ti se mewa pado e n ba wa feran ara re ko ji ka salatu ri opo nle aye so pe sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam bo ba se mi ni wo ni ma tun dide soke ma fo sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ehin mo ki ese e ri mi ti mi young so ma kekere le pe mi ni asalatu ni ngba ti mo fe se 50 years won si lo 21 years nle kewu won na ma wo e to ku gan to bi mi kin to bo le kewu ko siro re ma melo bi ba se pe iku agba tin ba farun gbon yi ti mo wo sat keni kan wa pade mi lona ko formulate ah awusu bi ku ku ni asalatu ni njo je be wa si die ti mo ni fun yin eyan mo mi kin to ma lo ko po ke teti ke gbo ijo kan le mamu pe ko to dori mi nbari ni jo jima to fe se utuba won ri le mamu igba keji re nko won lo tera die mo fa siru nko won lo trafu tani a se utuba fun aleni fasan adali mi nbari li majinuna were ba gori mi nbari were lo nfe se utuba gbogbo awon jama ba yogi baba dini patron lo ba ni e ma yogi ti were o ara won ti an lopolo were si gori mi nbari e ja gbo wa si were o e si le awale e ye ye le lo mi ma kakun oni di koko nu oro yen mu mowo were wa gori mi nbari tan se o isa e gbo nti were wi ni oni alhamdulillahi alladhi qasamakum ila isnaini mo dupe fun olorun to pin yin si meji o sa awon kan lokunrin o sa awon kan lobirin ninu wa ja alabadukun adiniyawo litashkuru
osa won kan kowo won o gbe peli ki won lowo lo kan le ba ma dupe fọlọhun pe ki sogbon la fi lowo awon ti an ponju won lo won sise sise ko pada jasi bi owo te ba re ntin ko barista lorin asorun re njo barista o ba ti fun la sokora sowo on lo nde nko orin ti barista nko fun te fi so pe barista lo ga awon akorin eni ilo lo draft orin o tun ti ronun ko orin kan o ohun ti won ko orin ko aye omo ti barista fi ku to ba je popon ni won fi lowo opon kan o ka won ti an lowo lowo li tashkuru were ni se utuba yen lori minbari pe ki won le ba ma dupe waja la badu kun fukarahu o se awon kan lolosi ninu yin talaka li tashbiru kan le ni suru kan gbadajo olohun eni to ba gbadajo olohun lọlọrun ba mi tun ronu ore mi kan omo wa fọle eni to ti da fun oluwa ma ba ti lagbaja je dakun jo da femi na o won wa se yen were ba ni wala aginiya ukun sakaru mi ora won olowo nu yin kan dupe mo e mo yi olowo te pe leni ti won wa lo fi di pe eni o ba fe tete rona lonu yin se usakirudin eya ma ma won alaga yin laarin awon ti o ti da fun bi 1000 ba pe 100,000 ma ti duro mo niyan sugbe te ma reti eni to fe gbe million sile e ri won won ni da n lohun tori pe ma aginiya won sakaru awon olowo won o dupe mo e tun ri ntutu sese sele ni ni wa e covid kan so wi pe ejo lomi 36 million kini won ti e npe wa gan se baba ti e wa kawe se full ni wa ni ejo mi 36 million awon te won bere pe is it spiritual anacoda or won ni real wa ejo wole ni lowa ko 36 million mi edekun ejo ti se ma wole ta ni nangi lori ta ni danasun debi jo wa araye ko 36 million iyẹn ni pe akoje ko sẹni to le bi wa se suru ani omo kakewu lo titi nitori kini won ti fun awon ti en be loke ni ti won awa talaka loku ti ya nje ma aginiya okun sakaru awon olowo won o dupe mo won beri owo ninu kana won riwo mo be legbe sare won fi air condition sinu owo oruzi ma wa kan arowo le yara kan san arifanu ra sibe awon kan fi air condition sinu owo lori tanki omi ma aginiya okun sakaru awon olowo ma dupe mo ni were ba tun pada sori awon talaka oni wa ma fukara okun sabaru mi o wa ri awon tolorun ba dalejo to ye kan gbadajo olohun kan beere ola ti won lowo eni to fa won ti won o fun won kolorun ba mi o wa fa won na ni ti won awon na ba se suru won ba nje oju won fo yan sase je won fi koropan sase je eni yawo re ba ni kebe ko ma rin lona ijegun won fi kebe re sase je e sile mo are you sleeping kulo wa de gbogbo eyin te wa nja se jeun se wiza e kesi oro kan to sele laarin awon afans ni ebute meta awon sunni tan pe o farungban o wo na o se kini kan awon ni po nu jamo limamu je wa fi si won ko ti ma ru awon eyan to lo nda fohun lo ba lo fi awon snap lu ebu bi 41 lasun ba ko to wa masalasi ni kini yin ba wa npa imamu lori irun imamu ba npe Allah gibaru alhamdulillahi rabbil alamin wala fukara ukun sabaru yalla yare o so fun mi pe mi se bi oloti ye na se bi oloti e sile agba ti de o eyan agba o de baye e gbera iya re o gbera oni kemi o gbera aja phone iya re yo gbera gan
Are you sleeping? Iwa ti ma mu ma bi gororo ebududu ebupupa gugu e lo bi sori mi nbari lawon suni baki igbale mo baki bo imamu lori ibi ti an ti yo imamu nu kilude ta se suru pelu olohun mo to ba ti e wa lo ilokulo o si simi sile kaye ma ri asiri re oluwa ni na la la yuyibu suwa jara bil kauli mi fe kayan ma saburu ko tun wa fi han mi oni into budu asanati autufu ya'lamu la wa antu ufu minan sayyati innallaha ghafurur rahim ewo bi olohun dade oni te ba se te ba nawo te fi se fari pe ejo emi ni mi fi 10,000 sile ti gbogbo eyan so pe allahu akbar teni kan se mo 50,000 to so pe e ma da ko mi o olohun ni mejeji ni mo fe te ba wa nsaburu te ba fi han olohun ni mo le forijin o oni tori pe rahmati galabat ghadabi anu mi bori binu mi e wa se suru mo awon ranfa ti won gbe ase je ni o lori facebook olohun sari aye aye were o ti di were gidi kilo ba de be o wa ba se wu isakan fun loruko olohun ti je awon oruko olohun ti je yato fun ka ma lolokulo ewo mo ti mo baba yi ti pe gan ewo bi won se young si ba e pe imoku mu ni gbogbo poison ti olukaluku nje sikun elomi fi lohun la fi men to loyun nu won ati yawo re mo oro yawo e lowo ba sa kikilode o si kankan ebu ni ebu lo ti wu la fu kora okun so baru se ngbo utuba were ngba ti were o wa pari utuba oni ngba ta re olowo ko dupe ta si ro lo si ko se suru la nakumullahu jami'an olohun ni joda fun gbogbo yin ende le ja kirun ah ni masala si badi yaku yaku abe wa wo se ba so fun baba baba adini pe were ni kan ma jo ke utuba nti o nbi o wa pari e si nko ipele pari e fun wa emi wa nso fun pe were o se pe fun yin o on ti were nso ni pe e ma tori aye gbagbe olohun wa e ma fi ke veri sore imu le wa alijanna la ti wa nbe la pada si o ka ma tori aye sora wa dero ina e te wo kin sadua e te gbo ina e so eyan ma kekeke te sese bere e ma si irisa e ma sogun lo e ma sogun koja kadara be be ile sogun koja kadara e kan ma wo bi e digbolugi ni e lo won ba die e foruko olohun gbe turogun se malu papa julo nle karo jire tawa wa yi ko si rawani afunfun lo titi awon rawani adapa popo mo dudu pupa funfun awonu weje awon rawani bo ba lo joko adua pupo ju awon aje oni jo jade afiko wa wa into fi le won lo ti won e yago lona fun bo ba mo fo ti kewu bi bismillah abu sunna bisun wa jarun ya bisun wa sahabun ka bisun radadi to ainu la ainu alay wa la bi nasile farjil basara al tarami futur sumarjil basara karratain yan kalibi ilaka al basaru hashiyan wa wasir lo ba se wi sakan fun o bo ba wa ma kewu bo ba to ma we die tore ni o le fun ni awon olororo aye won o ti e simo awon olororo orun o ti e wopo o ti fa fun baba agbalagba ari ko nkoro si oyo ayademdem ni ti ku jebu o so le to ba peri mi nibi to ba ti fenu kan yori laye ike ororo alade ko ma ro won pa jo sorun tete lo to ba wa mo yen bi se o abrasidi bagun se fun e elo omi la lunch yi oluwa nso fun nti mo fi so fun injo na emi ti e ti gbagbe o na ni bi e le fe lunch omi mo wa nso fun yin pe khalaqna min alma ikula shay'in ayyin afala yu'minu khalaqna kula shay'in min alma ayyin afala yu'minu awon christian tete jasi ni fun ara re lo fun ara olodun lo so pe gbogbo nte ba fe oye omi ni esesi e po fo so mi emu e ta uda so mi egbe mu yen lo fa ta won kadiri afi mo gbe omi saarin ti en ba nse wiri di lowo
taba se gbogbo nta ka si yen tan eni ti ara fi ti edin eni ti oba yanu to ba mu mi nu omi yen gbogbo ntin je wo san re wa si fina mi kuli da ifina wa fina ya rabana wa minna gbogbo eni o ma sise lara re omi on le so pe nsise wo san yi abi be ko le eyin le wi be o nitori na eyin omo ya mi o bi yan ba ile sadura badura o ba gba ogun ni tori njo won ni njo ti olorun oba so wi pe e pe mi won da yin lohun won gbe ban si loti won si fokun fun lorun ki lo wa de ta tewo adura ta dura won gba anabi won je oye wa wi pe be ba re 100 eyan to ba ku ladugo kan awon aje ni se sababi 90 nu re o wa ni bi nkan meta ba sele si emi anabi o feran keyan ma po fo ama bi nkan meta ba se ogun oran ofo ni e pe oni ba keke ba ta yin ke to ro se do hospital te ba men to mo ogun abi bolorun ba la loku o bejo ba ja yin je te ba meni to mo ofo re ko ba yin pe ko fi ohun da duro sibi to duro yen ki won to le fa ku nbe iku ni o olorun ni beyan ba si ku n to ohun to da elomi ti o tun ma saye lo ko kan ohun o o wa ni eleketa eni aje nba nba ja koma so ogun tori ko to so ogun won ti ri won ti tewo si ewe mi ni won gbe si olowo o wa ni kilo le fi fun won oni faruko alein ofo ni opale won lori hadisi anabi so yi ni o Buhari wa muslimu kula wusu mejeji ofo ni o kurisi yi ofo ni o law anzalna hadha alquran ala jabali ofo ni o wọ́n yà kádùn lásìnà káfàrú ṣé gbogbo àwọn ìyá aláṣàlátù ìní wa mọ̀ ọ́ táàfin jẹ́ kógun okó wọn lọ àwọn ní ń bí nàìjíríà láàmú ọdún yìí nítorí náà bẹ́ẹ̀ bá wọn ṣàdúrà tán tẹ́ẹ̀sì gbá tẹ́ẹ̀ ṣàdúrà ẹ̀ máa dá wá kàyí lọ kẹ́ ẹ̀ máa sọ pé bẹ́yàn bá ṣàdúrà bàdúrà ọba gbà ogun ni kọlọ́run bá mi ṣe. Baba Sadura Tata Obagba Oguni Kolorun Ba Wa Se. Baba Sadura Badura Obagba Oguni Kolorun Ba Wa Se. Baba Sadura Badura Obagba Oguni Kolorun Ba Wa Se. Ebe yin mo wa ba so dun eh le sumo mi ke ya jojo ni beyan eh obagba oguni kolorun ba wa se beyan ba sadu abadu obagba oguni kolorun ba wa se ba sadu abadu obagba oguni kolorun ba wa se ogun so ti jadu ogba o oguni kolorun ba wa se be ba sadu abadu obagba oguni kolorun ba wa se ogun aje ti jadu ogba o oguni kolorun ba wa se badu obagba oguni kolorun ba wa se e so wi pe popo ogun kolorun ba mi se popo ogun kolorun ba mi se Kọlọ́run bá mi ṣe. Gbogbo kọlọ́run bá mi ṣe. Ogun ẹ̀rọ kọ ní ilé ayé mi. Gbogbo kọlọ́run bá mi ṣe. Ogun àìrá ládùn ilé ayé mi. Gbogbo kọlọ́run bá wa ṣe. Ẹ tẹ́wọ́ bismillahir rahmanir rahim ó tó onílù ó ṣe. Amin. Bismillahir rahmanir rahim. Amin. Ọlọ́run jẹ́ ẹsẹ̀ mi. Amen. Ọlọ́run jẹ́ ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Amen. Lérí dáadáa. Amen. Àdánwò tí ó mú yín kó nu ẹ̀sìn. Ọlọ́run wọlá ṣe wù yín sáré jòde báyìí. Amen. Wọlá ṣe Abdulrasidi má jòde báyìí. Amen. Wọlá àwọn ènìyàn Ọlọ́run má jòde báyìí. Amen. Gbogbo ẹ̀yin abiyamọ Ọlọ́run dákun má jẹ́ ẹ̀fẹ̀yìntì sunkún ọmọ. Amen. Ọlọ́run jẹ́ kí ẹ fẹ̀yìntì jẹ́ wọn ọmọ. Amen. Ẹni ẹlẹ́ni òní gbàṣẹ yín ṣe. Amen. Wọlá àti tóbi Ọlọ́run. Amen. Ọlọ́run kó wá wọlá àti kójé mi náà láṣẹ yọrí. Amen. Mọ́sálásí mi tí mo dá wálé kí n yọrí ẹ̀. Amen. Ilé-ẹ̀kọ́ mi tí mo dálẹ̀. Àwa náà ti dálé ẹ̀kọ́ lẹ̀ àyè mọ̀ ẹni rẹ́ni tí ó wà gbèrú wa tọ̀rọ̀ náà yín jìn ní ọ̀fadà ní mò wòye lọ́hùn-ún.
to ba le gbe be ko ma wa aye ru wa ki wa ama keyan se eto onje to ma ma nje o ko wa di pe se wu nko ja lo won de nje won fun lo nje olon dakun mo sa je kemi na la se yori amina ah ogbeni ah ma yen ma sise laye o but ko la se yori olon ma se ntemi na o amina ko yin te ba mi sadua eyin na la se yori amina o ma yojo mo ologo amin eyin te jobirin e ni sileya amina e ni sokofe amina biyan ti wule o da to bi bi ra won won o ba bara won mu bi na ba le lo fe omi won ma kan ma lu kan pa ni nitori na bo mi ba le lo fe yepe o si san die die ami bi yepe ba le lo fe ategun oju kan ri gidi enikan ni o ma da funu won nitori na irawo eni to se dede tin lọlọrun je ba pade amina eyin na eyin okunrin e ni gbepe ku mo yan gan egun elegun pa mi nku sori bebe soko ọlọrun ni je to si amina yawo tin ra aso mo ko ọlọrun o pa yan leni o pa yan leni ti o si le ja se mo pe yan pa yan lo to ngo ba sinu bi to ba ni ko pa bayi bi awon okunrin kan ladugo wa osose ni ma gbe yawo re lo hospital awon doctor yen wa so pe you stupid oni yes sir I know but one e ba nbe nitori na yawo metron wa metron awon youth abajo o fun alo ba mo la taro oko ti enanda ko wa omo Allahu akbar lo ba ngbo baba se wa lo baba se uisa omo yin lọlọrun ni ko tun je olori aye eyin je olori aye omo yin tun je olori aye eyan ma gbo lowo omo birin wo na ma bo nbi o tin dara ya lataro tan tin be nbi mo wa soko re ti fe yawo le o ko ti fe yawo le o ha ko ti fe mo wa kin sadua kan fun mo gidi wa ni o ma won o kekeke wa o soko re wa bi ko wa o wa nbi onda olohun ni jora ye fe yawo le o ami o si wo se u se ngbo wo na mo wa kin sadura ti e fun mo ti ri o ah koko re ma fe yawo le o gbogbo won na de ba se ami o wọn náà mọ owó wa kí wo ìwọ owó tó mú wa ọlọ́run ojì ọ̀ka yóò fún ọ lówó tó máa fi tọ́jú wọn tó fi ka igi rẹ pé ṣe rí pé ó lò sí làwọn ọkùnrin wọn ọ̀bọ ṣe àmì tí ẹbí tàwọn obìnrin gbogbo ọkùnrin tí mẹ́mí ó lò sí gbogbo wa wèrè lẹ́yìn náà ajo si ere yen ku ni sa allah wo fe kan fe yawo le o o fe ka igbi ke olorun wa jadu e mejeje ogba se mo se se ki baba o olorun ma je te o amina ma je ti o amin ma le nko ndi eru yin ma je keni eleni ogba se yin se ola nabi wa muhammad la haula wala quwata illa billahi alil azim afa waraidu o ni sise o ni wowo ti o ni te la haula wala quwata illa billahi alil azim Aya karab. Thank you. Baba ni adura ta won fe se laye yi. Baba lo tin dun bayi. Won Olorun o ni jo tan. Amin. Baba wa Sheikh Shakiruddin. Oba titin ko yin ma se. Oba na o ni para leyin. Amin. Halefa wa Shakirullah. Awon na la tun sadua fun.
won ni asodumadun be ti sodun yi to ye yi todun mi ti tun bo olodun jo ye yin ju bayi lo amin gbogbo wa baba ni gbogbo wa ka wa se allahu akbaru meje ka ko fi se sadaka gbogbo nta wi allahu akbar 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 رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين